Baba Lulu. ṣé pàtàkì jù bẹ́ẹ̀ lò ní ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ní sí kí ló dé ìfá ìṣèjì nípa sọ pé bóyá ṣé o mọ òwe ṣé o lè pa òwe ṣé o lè kéwì ṣé o lè pa àkàlò èdè ṣé o máa bá àkàlò èdè. Ó dára púpọ̀ ní ìmọ̀ràn dáadáa pé kí ẹ tẹ̀síwájú láti wo èdè Yorùbá dáadáa lójoojúmọ́ àbí.